ka so e ka ro e ko yale tani bi ba tin wo foran yi oruko mi o yi pada Mr. Mighty dakuti o se jigbe omo igbamole sabi agbogbo akala mi jogun ola leni mo tun ti lori oro ti o nsele lori oro Bukola e ti opopolopo tin soro so ti onikaluku ohun ti won ri ati eyi ti won ri oni nkan to nja ngoyin lori enikan ti won ba wa ri eni yi amo tin ba ni kin soro fun ara mi ko ma ra ko boya bi egbowo abe se kini tori pe awon eyan tin jade amo nigba ko mo yi to ku areyan amo nigba ti to jade laye gbogbo eyan tin jade bayi debi pe eni ti o je obi oluwon lowo tolohun o to lo fun arabirin lati ri arabirin yi o tin di oro mi la se ni pe ka se kini ka kuku pe won ka ba won soro ki won le so bi won se pade arabirin yi ohun ti won mo ati ohun ti won ri lori Aisha ti a n pe ni Bukola to je olohun nigbe kolohun ba mi fi oriji opo orun iyawa e ka san a jo nje le ba wa daruko yin fun gbogbo awon omo Nigeria to nbe ni Libya ma o ko mi ni Abike Aisha Abike Aisha e jo ma binu ni bo ni bi ti e wa ati bi te n gbe bye bye Suprata ni mo gbe Suprata no de mo tin sise Suprata a e ma binu o tori oni foran kan ti mo wo ti won so wipe oni e so wipe e n se omo Nigeria ni pe e de n so ede Yoruba lenu e jo ni bo ni omo ilu bo ni gangan ni pato omo Benin ni mi n se omo Nigeria bo mo ko Yoruba yi ni si so ni amo e n so Yoruba daada bene to mo gbe po lawon Yoruba daada o da lori oro to n sele nipa Aisha ti o n ja ngoyin lori afefe lowo ta wa yi e jo bawo ni oro yi se je bawo le se mo Aisha bawo le se ri ke le to ina imole si ohun to sokokun si wa bo se dodo yin ati be se mo ati bi e se awon nkan ti o sele ni igba to wa laye ati igba ti o tun pe a to peyin da yosele isalaye fun gbogbo omo Nigeria ijo nitori Olorun ko to sele ni wipe emi o mo Aisha ri lati bi kokan tele mi o riri bobo yen sele ni pe ni ojo yen a kon ri ni to wa ni titi ni yan lo wa pe wa ninu ile to won ti won pe awa Nigeria wa n bi bayi so awa wole o wo lo wa pe wa ka wa wo enikan nita a sa bo sita a ri awa mu wa si bi hospital wa niwaju be awa ni ko joko wa joko àwọn mi lọ́wọ́ ẹ̀ pé gbogbo ti ń bọ̀ ó lọ síbẹ̀ tàbí tóun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ lòun ti ń bọ̀ àwa wò wí ọwọ́ ẹ̀ àwa ṣìwì yẹn àwa rí pé ó ti ní HIV àwọn mi lọ́wọ́ ẹ̀ pé ṣé ó mọ̀ kan tó wà lóòwe ó dẹ̀ sọ pé òun mọ̀ kò ṣe fún òun ló lanu ló sọ̀rọ̀ torí kó tó dọ́dọ̀ wa náà kò ní strength mọ́ ó ń gbọ̀n ó kàn sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni so àwa fi ẹ má bínú mà nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìnyí pé ó mú ìwé kan dọ́dọ̀ yín tó jẹ́ bíi text tó ti ṣe tẹ́lẹ̀ inú ìwé yẹn lẹ ti rí wípé result yẹn HIV ló wà nǹkan tó ní ó dà ẹ máa bọ́ yín bọ̀. So ibi táwa ti lọ mu yẹn àwa dá padà síbẹ̀ ìyẹn títí kíta ti mu yẹn àwa fi kalẹ̀ sí títí yẹn àti bẹ̀ owó wà lọ́wọ́ ẹ̀ ó wá lọlé padà. So mo kàn ṣe fídíò díẹ̀ fún ni bọ̀mí snap wẹ̀ yẹn bọ̀ mo fídíò ìwé yẹn mọ́ fídíò tí mo ṣe fún mọ lọ́wọ́. Ní àárọ̀ làkọ́kọ́ rí ọmọ yẹn àtẹ̀ǹṣiṣẹ́ lọ́wọ́ ni ẹnìkan ló wá pè wá nínú ilé pé ọmọ Nàìjíríà kan wà ń ta àwa jáde sí so gbàtà jáde sí wá jẹ́ iwájú ta títí hospital ọ̀dọ̀ wa ni níwájú hospital wa gangan níwájú títì wọ́n ṣàlémú wọ́n mú wá sí iwájú hospital wa gangan ó wá jókòó so gbà tó wá jókòó wọ́n wá ní kí ló ṣe ó ní àyà ló ń ṣe o wọ́n wá yà ṣáyà ló ń ṣe tó wá fi ń rìn báyìí tí ó lè rìn dáadáa tó ń ṣe bákan ṣá àṣàgbà ìwé ọwọ́ ẹ̀ torí mo fídíò ẹ̀ tó ti mú ìwé dání ní nǹkan fídíò ẹ̀ lọ fáàmì fídíò kékeré ni mo kàn ra ṣe fún gbogbo yẹn wọ́n wá sí ìwé yẹn wọ́n dẹ̀ kọ́ pé ó ti ní HIV kódà wọ́n sáìkò ẹ̀ báyìí ni kí èèyàn lè ba mọ̀ pé ó ní HIV àwọn sọ pé ṣó mọ̀kan tó ń ṣe ẹ́ ṣá olóhun mọ̀kan tó ń ṣe òun mi rí báyìí ó sọ̀rọ̀ dáadáa ń gbà yẹn olóhun mọ̀kan tó ń ṣe òun
so awa ni ko pada lo sibi to tin bo ko so ni hospital kubura lohun tin bo awa ni ko sa pada lo sibi to tin bo sa o sa pada lo sibi to ngbe o da pe bi to ngbe lo lo mi o mo bi to ngbe o sa pada lo so gba to fe fi lo o lo o wa de kan bi 2 o'clock looru ni awon ga wa tun pe wa wa sisale pe a enikan ma tun wa sale Nigeria awo te fokan si pe bi o le johun awa lo sisale gba ta fe de sale awa ri pe omo to wa ni aro na ohun na si ni awa wa ni titi la won ti mu wole ko e ka san sir bawo mo yin o fine sir e jo nje le ba wa da ko yin fun awon ara ni Oyo kami ni Rukayat. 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 Ye somo Nigeria ni ni abi somo Nigeria. Omo Nigeria ni mi. Omo Yoruba abi. Omo Yoruba ni mi. Okay. Eh ma binu oni oro kan ti ti o nsele. Lori oro Aisha ati oro Aisha e to mo si buki. On lo je ki ka ta lati to pin lati ton imole so le so on jade o ya tin tin si si ka ki social media okay sir ka wa so do on je pe won ri Aisha ti won mo to se de hospital to wa ase ka ba yin so ma e jo kini nkan te le so ni pato ni pa Aisha to nje buki be se mo si be se padi e bo se de wo ti ni ati titi de asiko yi ti o fi jade laye e je se le salaye won ko fun wa ma okay sir nkan temi mo ni pe aro ojo yin an sise so oni eyan kan to wa se wa iyen n lo le pada to ran fun ni so o kan sare pada wa o de wa ba wa o lo mo Nigeria kan wa ni oju titi o lo wo mo ba o lo wo mo bo je so bon nkan ton se so bo se daruko mo Nigeria a de sare drop ise tan se a sare lo wo so ba se ri ko wa okay o ti koja hospital wa sha le mu mo wa gba file lowo e amo wa si iwaju hospital wa tori ko wa okay ato so bo amo joko si waju hospital wa mo wa nbere lowo e pe kin lo se ibo lo nlo ibo lo ti nbo o ni pe aya ndun o mo pe aya ndun e mo wa ri bi ele so file yẹn mo de gba file yẹn dani emi yẹn kọ ni pe kin si inu file yẹn tori ni libyan bibi ton ba se test fun mi kin se arabic na ma fi ko english ni so inu file yẹn ni mo ti wa ri awon test ton se fun test eje blood test ton se fun hepatitis ati awon other test awon hepatitis yen won ko no reactive so ibi HIV yen won ko reactive confirmed by lisa so won tun wa circle e won wa ni pe okay pe mo ti mo nkan to e ma binu ma reactive confirmed by lisa yen o ba n je ko ye wi pe ko tun lo tun se pelu machine o ni pe ko le ko lo confirm pelu machine ohun ni confirm by lisa pe ko lo tun se pelu machine be ni e ma bo yin lo ma so ojo yen a tori amo ri awa ni ta ni ka ba pe toya awa gan fun awa ko se anybody ta mo ni libya oni ko ma ba n pe anybody ko fe ko an ta lo se ma ni pe o fe ku awa nti wa amo eyan ta fe pe o so a be lo pe ibo lo n lo o lo n lo le bawo lo se wa fe dele ojo yen a sa fi sile tori enu ise la wa wa a de lo sise wa so bo se wa di oru after 2 everybody ti sun ni awon oga wa wa si oke won sape wa pe same Nigeria kan o wa ni isale ba de se de sale looto aba kan ti gbe si ori wheelchair bo ko mu file yen ari file yen lowo o tun wa change aso awon so pe eyan ta ri bo a le so fun awon oga pe a ri ni aro so ye yin nitori ti eyin ti gbo ri lawo o se ti lo ko ro yin be ni mo le keji to ba pada wa yin si awon oga yin lo pada ri awon oga lo ri awon wa gbe wole ton wa gbe wole so awa bere lowo e pe ta lo gbe e de bibi
tori according to bawon ga se so fun awon ni won don pe soju titi ipe oju titi la won ti gbe mewa oju titi na ni hospital wa wa awa bere lowo e pe ta lo gbe e wa o na won kan lo gbe won wa si ibibi so awa bere bawon ga ti sha le se video tori awa a mo ri a de mo family e kankan sha le se video in case si family e ton ba ri kon le mo iru condition to wa won de fun wa ni go ahead tori agbodo kokko bere ni oro ojo yen won bere lo e pe kin lo se is dari pe boya wa unconscious ko mo nkan to won so mo awon oga won wa pe olopa so bo se wa pe olopa awon olopa yen won mo nkan to fe se won sa n bere lo e pe kin lo se ko soro won wa ni pe kon se blood test fun ni hospital odo wa ni omi so won sa gbe won gbe lo si ton ti ma se test fun won se test fun oru yen bi won ti se gbe ton ti lo se test awa ti pada si oke nti wa boju se wa mo ta wa n lo le ni kan ninu awon oga yen o sa pe wa awa bere lowo won pe lady ton gbe wa si bibi le orun kan won ni won ti gbe lo sinu room kan tori eni oru yen won tun ku eru e ti eni to drop eyan won ku eru e ti so awon oga yen wa ni pe ka ba ku eru e si ori wheelchair won lo gbe fun ni inu room to wa awa bi won le re e ma binu na but e ton si pe ba te ma ri yen lelekeji o ti ku eru o ku eru pelu e won ku eru pelu e won ku eru pelu e so aro yen awa bere lowo won pe test ton se fun pe ki lo se won wa so pe o ni AIDS awa ni AIDS won ni e pe AIDS lo ni o awa ti wa tori one day of nise wa a de lo sile lojo yen so ojo keji ta ma pada wa si bise o si wa nbe awon oga sa so fun wa pe awon family e o ti yoju won de ni pe ka awon family e yoju I try best wa a se live a se everything awon family e sa so pe awon ni family e ni online a de re anybody titi tomo yen fi ku ko si anybody to yoju ko si eyan kankan to yoju so e ma binu ma e jo nigbati e fi se live yen nje enikan to biya to pe to ye po ni bi awon ore abi awon ni molebi e abi awon ni opo e nkan kan se re nikan sa ah igba to se ta se live video awon family e yoju online ni TikTok won ni pa won ni family e bo ko si anybody ni libya yi to ni pe ohun lo re ko si anybody kankan to pe ohun lo re everybody ni pe won won ri na ni nitori lori afefe o ni aunty kan ti wa nitori da n pe ni fun night omo ni ah lo ni won gba owo jọ fun nigba to ri video yi ipe ko le fi da pada si le emi gẹgẹ bi ẹnikan mo gbẹsẹ mo pe awọn to jẹ pe o jẹ olorun wa ame ọmọ ọrọ libya yi pe to se pe won na won le tete sare lọ sibẹ na nitori pe ko se pe ibẹ lo wa lakoko elekeji o ma fe nilo lọ sọlọpa lọ sọde eleyi lọ sibi kankan to le pe ma lọ gbe eyan nkan to n sọ fun mi pe ka send awọn video awọn picture si won iyen ni ojo ku ojo kan ti incident ko ma jade laye oun ni o da pe ijeta oun lọrọ yen amọ time ijeta yen o da pe condition ti o ti kagan o ti critical but gba ti ma pada pe aunty fun mi o je ko ye mi pe condition ti critical ni o je ki àwọn ọmọ kan tó wọn fẹ sọ mọ páwọn kankan ò jẹ jáde àmọ wá ń yà wá lẹnu nígbà tí àwọn kan tó wá ń jáde tán ní àwọn tí wọn rí ìka ni wọn kínní kan igbá kan àbí ọfun ní nǹkan ni bóyá kò ń ṣe é jù bóyá ọfun lábẹrẹ àbọ tó ṣe ń kókè ẹ jẹ ká pe àwọn.
awon to je po oro yi soju e ko le ba wa ton mole si nitori o ti oro yi ti fe ju ba se lero si e mo pe ta ba de clear afefe nitori ola ni a se ni ka pe ni eyin te mo pe wa nbe lati ba wa yoran na nkan ti o sele e je ma binu ya mi se eni ti o ni o nfi don o nfe nkan tele ni o ni bi ojo o je ni yan joju si abe raye be ni e soro Eni yen pe eni yen le tak hello mo gbo yin sir as se eni kan ko won yoju gege bi oko e ni ibite wa yen boya to so pe be na le ni to ti fe riwa je o eni kan yoju si abo pe yin gege bi oko e eni yen le tak o tori eni e join life fun mind o join life for my dey interrogate iyen dey so tenu e o dey so pe won ti depart won ti divorce as won ti break up o ti lo so ni bibi hospital ta wa yi o si fu lady yen fi jade laye ko si anybody to wa si hospital yi ko si awon oga wa gan won try best won won tun pe embassy ni ijeta yen ta se lo toju e tori awa la lo change pampas yen bibe ta lo tan fun lo nje tan fun ni kini so awon oga won pe embassy fun ra won ni ijeta yen ti embassy de so fa won oga pe awon si n bo titi ana tomo yen fi ku ile gan na ti pe wa pe omo yen fi ku o ko si anybody to yoju ta fi soro yi ko si anybody to yoju the sin ko se yin kokon to yoju ah e se gan iyawa e bayi nisin igba to mo yin ti wa de laye nisin nje kini eto ti o nse fun bayi nisin se o si wa ni hospital yen bayi ni abo ti gbe ku o bayi ma oga ko pe wa lori ko pe o ti ku ni won de ni kon ti je lo ah mo bi ton mi lo ah mo anything pa e mo ah e se gan iyawa tin no ni baje ni sori se lagbara olorun ba mi dumare ah e se gan I really appreciate yin ma to gbo yoruba omo nigeria lapapo to nwo mi nile oju te fin wo mi o ni fo eyi te fin gbo mi o ku ni de nje ase tiri bi oro se je nipa ti Aisha atawon to ri nibi ti o ti ri boro Aisha je to se je awon ti o wa lo hospital na ohun le ngbo yen ohun le nwo yen tori opolopo eyan lo ko njade won ni se wadi won mo bi oro se je amo nigba to n pariwo omo yi e bode o o se ni to jade ninu gbogbo yin amo nisin yi ele bota ke so wi pe awon kan ikani awon kan ko so ye ko se bayi so ye ko se bayi to gbogbo e gbogbo e o nbe lowo olorun ba mi edumare olorun ko ni se kini ko ni pa wa ni gohun buruku agbara olorun ba mi edumare awon to de si file sasobora ko olorun ba mi edumare ko ba mi tawon si afefe re ko yo iyepe buruku ku ni oju won lagbara olorun ba mi edumare e wo eja ma sugba ara wa ti yoruba ni be ni o ba no wa lajo tori pe ajo jowo lo be ni awon arabirin won ri enikan kan awon nikan lo ngbe lo nde pampas lo nfun lo nje titi buki fi jade laye o amo nigba to jade laye ton gbogbo eyan lo n wa sita bayi ore mi ni omo iya mi ni ajo gbe ni mo mo awon to n kowo fun mo mo awon to se gba kan ile aye ma le o ile aye asan aye imule mufo aye to je pe nigba kan lona ese mefa ni amo lowo yi ko ti e wese merin gan mo ohun to n toju to n pon kegege yen to ba ti ku ta se ma dalere to ni kaluku yo je pe fọlọrun ba mi edubare